Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Olúwa, jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Praise the Lord. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Bíbélì sọ fún wa wípé Énọ́kù sì bá Ọlọ́run rìn ṣùgbọ́n a kò sì rí mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé á sọ wípé o ṣe o fún oore rẹ lórí ayé wa, gba ọpẹ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wa, fẹ̀mọ́ àti agbára rẹ kúnnú wa. Ọ̀rọ̀ rẹ yóò yé wa, yóò yé wa, kó sì sọ wá di ẹni rere níwájú rẹ torí tá gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. À ń tẹ̀síwájú nípa àkòrí ọ̀rọ̀ tá ń bá lọ láti bí ọ̀sẹ̀ kan tó sọ wípé ṣíṣe ara ẹni láti lè wú, ṣíṣe ara ẹni láti lè bá rìn, ṣíṣe ara ẹni láti lè jẹ́ ti Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ó sọ wípé òun bá Ọlọ́run rìn. Kódà ó ti sọ wípé èèyàn kàǹkà ní ẹni nínú ìjọ. Èmi ò mú tẹ̀sìn wá rárá. Mi ò mú tẹ̀sìn wá. Ohun tí mo mú wá náà ni wípé ní Jésù Kristi lójúlówó. Jẹ́ kó mọ̀ ọ́, jẹ́ kó dá ọ mọ̀. Bá a rìn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ wúrà wa tá ń kà lọ láti bí ọ̀sẹ̀ kan yẹn. Tàbí láti inú ìwé ìrètí Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹtàlélógún. Ìrètí Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹtàlélógún. Ó kà báyìí wípé ó sì wí fún gbogbo wọn pé bí ẹnìkan bá fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn kí ó ṣe ara rẹ̀, kí ó sì máa gbé àlégbèrú rẹ̀ ní ìjọ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Hallelujah. Ẹni tó bá fẹ́ tọ̀ mí lẹ́yìn kó ṣe ara rẹ̀. Kò ní í ṣe pẹ̀lú pé o jẹ́ ní ẹ̀kànkà nínú ìjọ o. Kò ní í ṣe pẹ̀lú wípé o ti pẹ́ nínú ìsìn àbí o ti ẹ̀ jẹ́ olówó àbí o jẹ́ lọ́rọ̀ àbí o jẹ́ ohun tó wù kó jẹ́, kò ní í ṣe pẹ̀lú ẹ̀. Tólóhun ò bá mọ̀ ẹ́ kò mọ̀ ẹni o. Tó bá sì mọ̀ ẹ́ ó mọ̀ ẹ́. Ṣùgbọ́n òkùnkùn ní kùnkùn nínú má mọ̀nú. Kí ni ipò rẹ̀? Ìjọ ń bá a rìn. Ní ìtẹ̀síwájú tá ń bá bọ̀, ohun tó ní láti ṣe nígbà tó ti fi ayé rẹ̀ fún Jésù, tó ti rí Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó lè ràn ọ́ lọ́wọ́ yẹn, ó wá nílò láti kọ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, yípadà ní tòótọ́, kúrò nínú gbogbo àwọn ìwà kò gbé kò tọ́, kúrò nínú gbogbo àwọn ìwà tí ò ní ìtumọ̀. Torí èmi àti ìwọ ni Jésù ṣe kú. Torí ká má bàa ṣègbé ló fi wá sáyé. Torí kó bá lè ra ara, kó bá lè fún ara kíkó wa ní ìyè ló fi wá. Mú gbogbo àwọn tí ó tọ̀nà dànù. Kọ gbogbo wọn dànù. Lè béèrè fún Ọlọ́run látọwọ́ Jésù lóṣù kó fún ọ ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Torí pé láìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run kò sí àṣeyọrí kankan fún ènìyàn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, a tún tẹ̀síwájú lọ́la. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi yóò dára fún.